ńlá kárálé, ẹrìwá ńlá ṣèrọ̀nà, òkunlọ́lá àmọ̀wó ọmọ orílà pàtẹ aṣọ mo ti júbà gbogbo èrò. ní ló jẹ́ ń forin yìí wọlé láti júbà fọlọ́run pé ọlọ́run mi ìbà rẹ o, ọlọ́run mi ìbà rẹ, ọlọ́run mi ìbà rẹ o, ọlọ́run mi ìbà rẹ, ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọlọ́run mi ìbà rẹ, ọlọ́run mi ìbà rẹ o, ọlọ́run mi ìbà rẹ, ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọlọ́run mi ìbà rẹ. tó ìbà lọ́wọ́ olódùmarè akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, ọba tí ń bẹ kí gbogbo wa ó tó máa bẹ, ọba tí ó máa wà nígbà tẹ́nìkan kan ò bá sí láyé mọ́. mo ṣe kábíyèsí fẹ́dùmarè. tó láti iléeṣẹ́ ìkòkò àṣà TV níbi tí ẹ ti máa ń gbọ́ wa ní gbogbo ìgbà lóòrèkóòrè, òun náà ni a tún ti dé sí ojú ìwòran wa. kí la ní fún wa fún tọ̀sẹ̀ yìí? à ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí a ti ń yẹ̀wò láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn bọ̀, tá a pè ní àkànlò èdè. a ti ṣe apá kìíní, a ti ṣe apá kejì. lónìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àkànlò èdè apá kẹta òun la ó gbé yẹ̀wò. àkànlò èdè apá kẹta yìí, tí Yorùbá bá sọ wípé ẹnìkan fìtì ọ̀gẹ̀dẹ̀ dáná, kí ni ìtumọ̀ rẹ̀? fi ìtì ọ̀gẹ̀dẹ̀ dáná. ọkùnrin ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún, pàápàá jùlọ ọkùnrin tó bá bá ọmọ rẹ̀ obìnrin láṣepọ̀ gẹ́gẹ́ bí aya. Yorùbá ló fìtì ọ̀gẹ̀dẹ̀ dáná. bẹ́ẹ̀ ni tí wọ́n bá lé èkejì, fi gún lágídí. fi gún lágídí, tí wọ́n bá ní wọ́n fi èèyàn gún lágídí, kí ló túmọ̀ sí? ìtumọ̀ rẹ̀ náà ni pé kéèyàn ò mọ̀ ka ẹni yẹn sí, kéèyàn ó ṣe aláìka ẹni tó ń bá sọ̀rọ̀ sí, wọn á lọ́mọ fi ìyá rẹ̀ gún lágídí. bẹ́ẹ̀ ni àkànlò èdè ẹlẹ́ẹ̀kẹta, tí wọ́n bá ní èèyàn fìtìjú kárùn, kí ni àkànlò èdè yìí? ó tiẹ̀ jẹ́ pé gbólóhùn yẹn ó tó fẹ́ jọ òwe, ṣùgbọ́n òwe ó níparí. wọn aláìfìtìjú kárùn àmọ́ fìtìjú kọ àìfìtìjú wo ni. tí Yorùbá bá sọ wípé èèyàn fìtìjú kárùn gẹ́gẹ́ bí àkànlò èdè, kí ló túmọ̀ sí? ní tí a ń sọ náà ni wípé èèyàn ṣe tí ò fẹ́ ṣe nítorí ẹnìkan. ètò ti sọ pé òun ò ní ṣe, ètò ti lóun ò ní jẹ, ibi tó ti lóun ò ní lọ, téèyàn bá padà ṣe irú tó ti pinnu pé òun ò ní ṣe, Yorùbá ló fìtìjú kárùn. bẹ́ẹ̀ ni àkànlò èdè míì tá a tó wò, fi dógò. fi dógò, tí Yorùbá bá sọ pé wọ́n fi nǹkan dógò, kí ni ìtumọ̀ rẹ̀? òun náà ni pé kéèyàn ó fi nǹkan ṣe ìdúró. bóyá èèyàn fẹ́ rọkọ̀ ni o, ó fẹ́ kọ́lé ni o, ó fẹ́ ra oko kòkó tàbí oko obì ni o, èèyàn á máa fi nǹkan dógò. wọn á máa fọmọ dógò títí tí wọ́n fi rówó san. wọn á ní wọ́n fi sóko olówó, wọ́n fi yáwó, wọ́n fi dógò. èèyàn lè fi lé dógò, èèyàn lè fọkọ̀ dúkìá, ó lè fi dógò oko kòkó, oko obì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. kéèyàn ó fi nǹkan ṣèdúró níbi tó ti fẹ́ gba nǹkan. àkànlò èdè míì, fi àáké kọ́rí. tí Yorùbá bá sọ pé èèyàn fi àáké kọ́rí tàbí ẹnìkan fi àáké kọ́rí, kí ló túmọ̀ sí? ohun tó túmọ̀ sí òun náà ni pé ó kọ̀ jálẹ̀ láti ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. ó fi àáké kọ́rí, ìyẹn ni pé ó kọ̀ jálẹ̀. àkànlò èdè míì, fi àbàrá kékeré gba ńlá. kéèyàn ó fi àbàrá kékeré gba ńlá, ìyẹn ni pé kéèyàn ó kọ́kọ́ na ẹni típá èèyàn ò ká láti nà, ẹni téèyàn ò lè dámú, téèyàn wá kọ́kọ́ ṣíwọ́ òkè tó lù ú. tíwọ́ ẹni bẹ́ẹ̀ bá lùyàn lálùbami, Yorùbá ní kò lẹ́bi, ó fi àbàrá kékeré ó fi gba ńlá ni. àkànlò èdè míì, tí wọ́n bá ní wọ́n fi gagbága, àmì àní wọ́n fagagbága, wọ́n fi gagbága, kí ni ìtumọ̀ rẹ̀? kéèyàn ó ṣèdíje láti mọ ẹni tó lè borí. kéèyàn ó ṣèdíje láti mọ ẹni tó lè borí. àkànlò èdè míì tí a ó tún yẹ̀wò, fi ara sínko. tí Yorùbá bá sọ pé ẹnìkan fara sínko tàbí nǹkan kan fara sínko, kí ni ìtumọ̀ rẹ̀? wọ́n lè ló farasin, ṣùgbọ́n àpèjáde náà ni pé farasinko. kí ni àkànlò èdè yìí túmọ̀ sí? ohun tó túmọ̀ sí náà ni pé kí nǹkan ó sá pamọ́, kí nǹkan ó sá pamọ́, kí nǹkan ó sá pamọ́. wọ́n á ní pé ó farasinko. fi ọwọ́ ẹni gbani lójú. tí
tí wọ́n bá fọwọ́ ẹni gbáni létí àbí wọ́n fi gbáni lójú, ìyẹn ni pé kí alágbára kan, kí ajúnilọ kan kó fà jùlọ hàn ní. Màá lọ fọwọ́ ẹni gbáni lójú, ó fọwọ́ ẹni gbáni létí, ó fi àjùlọ, ó fi hàn nínú ìtumọ̀ rẹ̀. Fi itọ́ mọ́lé. Tí a bá léèyàn fi itọ́ mọ́lé, kí ló túmọ̀ sí? Ohun tó túmọ̀ sí náà ni pé èèyàn tan ara rẹ̀ jẹ, èèyàn tan ara rẹ̀ jẹ. Yorùbá ló fi itọ́ mọ́lé. Àkànlò èdè míì tí wọ́n bá léèyàn farasinku ọba, farasinku ọba, kí ni ìtumọ̀ rẹ̀? Ó yàtọ̀ sí farasinku lásán. Tí a bá léèyàn farasinku ọba, ìyẹn ni pé ẹni yẹn o tàbí ẹni náà ó wà láhàámọ́, ó wà nínú túbú, ó wà lọ́gbà ẹ̀wọ̀n, ó farasinku ọba. Àbẹ́ni ló fa sọ pé ń pèrúkú ọba, ó ti wà ọlọ́sọ́gbà ẹ̀wọ̀n, ó ní ìtumọ̀ rẹ̀. Tí a bá léèyàn forí gbègún, kí ni ìtumọ̀ rẹ̀? Forí gbègún, ohun tí èyí túmọ̀ sí òun náà ni pé kán ṣépèlú ni, kéèyàn ó forí gba èpè, bóyá lẹ́nu bàbá, bóyá lẹ́nu ìyá, bóyá lẹ́nu ọ̀gá lẹ́nu iṣẹ́. Èèyàn bá ló forí gbègún, ìyẹn ni pé ó forí gba èpè lẹ́dọ̀ ẹni tó jùlọ, lọ́dọ̀ ẹni tó jọ̀gá fún tàbá jùnilọ kan, wà ló forí gba ègún. Tí a bá ló fẹ́ sí ni, wọ́n ní àti ẹ̀rí lámọ́yín níbi iṣẹ́ lónìí, ó fẹ́ sí díẹ̀ ni, ó fẹ́ sí díẹ̀ ni. Kí ni ìtumọ̀ fífẹ́ sí ni? Tí a bá ló fẹ́ sí ni, ìyẹn ni pé ó ṣe ni bíi àárẹ̀. Fẹ́ sí ni, ó ṣe ni bíi àárẹ̀, ó ní ìtumọ̀ àkànlò èdè yìí. Àkànlò èdè míì tí a bá léèyàn fi ṣe osùn, ó fi para, ìyẹn ni pé ènìyàn gbà láti fara mọ́ ohun tí ò tẹ́ni lọ́rùn. Nǹkan kan tí ò tẹ́ni lọ́rùn, bóyá a pín owó láàrin ọmọ ìyá méjì tí ẹnìkan wá jẹ gàba lórí àwọn yòókù, tí wọ́n fẹ́ mọ́ bínú, tí wọ́n fapá jánú. Àwọn àgbàlagbà lè rọ̀ wọ́n pé kí n lo dé, ẹ fọ̀rọ̀ yìí sòsùn, ẹ fi kẹ́ra, ẹ fi sòsùn, ẹ fi para. Ìyẹn náà ni pé kéèyàn gbà láti fara mọ́ nǹkan tí ò fẹ́ fara mọ́. Onírúurú àkànlò èdè ló wà o. Àkànlò èdè pọ̀ lọ jàǹtìrẹrẹ nínú èdè Yorùbá ni, torí pé èdè Yorùbá ó dún, ó sì dùn létí láti gbọ́ láwùjọ. Yorùbá ní máa ń sọ̀rọ̀ tí wọ́n ó fa kò mú òkun yọ. Yorùbá ó pabì, wọ́n yàbí dùn ẹ̀. Ìdí nìyí tá a fi sọ wípé èdè Yorùbá rẹwà púpọ̀, tiwa làṣà, tiwa ní ìṣe. Níbi tí a ti dúró lórí ètò àkànlò èdè fún tọ̀sẹ̀ yìí, àkànlò èdè apá kẹta, láṣẹ Olódùmarè. Èmi a máa pẹ́ mọ́lẹ̀ oṣù sí o, àfẹni tí ò ní bá láyé. Òkúnlọ́lá àmọ̀wé lèmi jẹ́. Ọmọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹ̀lẹ̀kẹ̀. Bèbè ìdí ni wọ́n pàtẹ ọmọ nílé bàbá mi tó bí mi lọ́mọ. ń lọ lónìí, ń padà ńjọ́ mẹ́jọ. Èmi ni mo wà, ẹ̀yin ni mo máa bá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìkòkò Àṣà TV pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì yín o, ojú ètí náà alẹ́, ojú òní tì yín nígbà kọ̀ọ̀kan. Lórí ọmọ ojú òní tì yín, lórí ọkọ ojú òní tì yín, lórí aya ojú òní tì yín, lórí èròǹgbà rere tẹ́ ẹ ní bọ́dún yìí ti ń lọ sópin, ẹ̀mí yín ò ní pin láṣẹ Olódùmarè. Ẹ ṣeun, ó dìgbà.